Yorùbá ló pè ló fi dà lálẹ́ gàrà. Tí n bá táyé wá Yorùbá ni o, tí n bá táyé wá Ìbàdàn ni o, ṣùgbọ́n ní bá wọn dá sí pé à ń ṣe àjàǹgbara kan àbá ń bá wọn tún ìlú kan tò. Èmi náà bá jókòó lábàámọ̀ jẹun lámà jẹmọ kẹ́kẹ́ bẹ̀. Yorùbá ló pè báwọn. A sọ̀rọ̀ òní di bá mi ìkójúmọ́ tó mọ́. Yorùbá ṣòro sìn. Bàbá wa Awólọ́wọ̀. Bàbá wa Awólọ́wọ̀ ta ló ṣe tó? Ọmọ bàbá wa ó kú sí ó lọ ẹ̀wọ̀n ó dé pẹ̀lú gbogbo ẹ̀ náà nǹkan wọ́n tó fi bí wọ́n fi ṣù sórí ọwọ́ tí mo nà sókè ẹni tó mọ orí rẹ̀ ó ń la tàǹpàkò tí ò bá wọn yòókù tán yìí òun nìkan ló mọ orí sórí eléyìí tẹ́ ẹ̀ máa fi tọ́ ẹni láì ìlàbẹ̀ yìí àfiore sú ní ṣe òun lè ṣe oore fún jù torí òní lábẹ̀ òun nìkan lè gbà láàyè láti mọ lábẹ̀. Bí nǹkan bá fẹ́ gún ọ lọ́wọ́ òní ọ̀kọ̀ọ̀kan gún wọ́n bá fẹ́ tẹ̀sí nǹkan wò òun náà ní nǹkan kan onímọ̀ ní problem ṣáṣá òní sì ń jẹ́ gbádùn jù lóhùn àwọn ọmọ òpé oore tí mò ń ṣe ò ní pa mí eléyìí àárín ó ga jù wọ́n lọ nù. tó ga jù wọ́n lọ yìí abara amóore jẹ lòwò yìí gbogbo nǹkan la fi fún ó ga jù wọ́n lọ fẹ́ gbogbo ẹ̀ ṣó ń gbọ́ kò ṣe thank you rí bó ṣe ń wò ó mo kàn mú díẹ̀ ní ohun bí àsìkò tó rẹ́lẹ̀ òkà yẹmí nù. bá ti òkà sí àṣenibánidárò nù. Àṣenibánidárò. Àṣenibánidárò. Tó bá fẹ́ sọ pé o fẹ́ ṣègbéyàwó òun náà ni olówó sílẹ̀ tó fi. Òun ni wọ́n fò ká sí. Bí ìyàwó rẹ bá yóò ká tó bá lòde tó bá lọ rí ṣe àṣemáṣe ọmọ owó rẹ lè rò ká. Bí wọn náà bá ṣe fún ìyàwó rẹ kò mọ̀ ìyá máa ṣe bíi pé èèyàn kan gidi lòun. Kúrúǹbété wá ń kọ́. Sóhun iṣẹ́ burúkú kan lélẹ̀ ìwà ṣe. Ìyẹn ọwọ́ tó kéré ju kíndìnrín ohun ìkáwọ́ Kúrúǹbété. Bó ṣe rí bí n tí ń iṣẹ́ burúkú kan ló wá ṣe. Àtàǹpàkò nìkan. Òun ló mú orí. Òun náà la fi dìbò. Bí ilẹ̀ Yorùbá ṣe rí nù. Tó o bá pàdé èèyàn 5 ẹyọ kan péré ló lè dá ilẹ̀ Yorùbá 4 àforí sórí ṣe àbíbí sórí aláìmoore gbogbo ẹ̀ ló kún bẹ̀. Tí ká wá sọ pé ẹlẹ́tàn ọ̀dàlẹ̀ ní Yorùbá. Pátápátá. Ẹnìkan kọ̀wé kan Sìsá tó kúrò Awólọ́wọ̀ ló fi ránṣẹ́ sí ó ní ẹnìkan kọ báyìí pa Yorùbá ó ní Awólọ́wọ̀ gave the Yorùbá a very undeserving kind of recognition as if they are sophisticated whereas they are not. Only what history has known the Yoruba to be are a very warring type of people who never would want to achieve even the slightest form of unity. There's always going to be a war between a town, a city, and there's never going to be that camaraderie to the extent that they want to tell each other the truth.
They want to deal with themselves with some kind of sophistry, and that is deceit and the rest of it. So the Yorùbá kó o tó rí òótọ́, orin o, orin o, ká tó rí èèyàn bí baba Aláyínká, yóò pẹ́ o, yóò pẹ́ o. Yorùbá le púpọ̀, Yorùbá le púpọ̀. Ebí wo ni wọn ti bú àwa yìí? Kí wá ní ká wá ṣe? Yorùbá le púpọ̀. Bí Yorùbá ò le ni. Ṣé Yorùbá ò le ni? Ẹ bá sì sòótọ́ nù wọn, òní ó fara jìyà. Àwọn ẹlẹ́tàn wọn, àwọn ọmọ ń fẹ́. Náà kó wò wá náà, ìgúnnu lóde tápà, tápà lónìí ìgúnnu. D.O. Fágúnwà, ó kọ ìwé kan. Inú ìwé yẹn, inú Ògbójú Ọdẹ, ó sọ bí àkàrà ògùn ṣe pàdé egbére. Àkàrà ògùn wá ń fi egbére ṣe yẹ̀yẹ́. Wọ́n ní kí ni tiẹ̀ ní ń dààmú rẹ̀ gan? Kí ni ìṣòro rẹ̀? A fẹ́ sùn, ò ní já sùn. Lọ́mọ sunkún bí egbére. A fẹ́ pẹran, ó ti mọ́ ilé ẹran lọ. Kí tiẹ̀ lẹ ní òṣì, ẹni òfò tó ń gbé ká. Kò tiẹ̀ bó tiẹ̀ ṣe rí. Kò tiẹ̀ ga jù gò lọ. Ìyẹn wá wọ ìwà ẹ̀ wò báyìí. Ó lẹ́yìn ọmọ èèyàn. Wọ́n là máa sunkún pa tiyín, omi ẹ̀ sì máa jáde ní ojú wa. Ikún mú wa, ẹ̀ tún máa fi bú wa. Àwa sì wo ọ̀rọ̀ yín. Bí wọ́n yí Ẹlẹ́dùà fún yín lọ́mọ méjì, ẹ̀ ní òtó. Ó fún yín lẹ́kan, ẹ̀ lẹ fẹ́ kọ́ mẹ́fà. Hílàhílo lẹ̀ ń bá káàkiri. Irọ́, ẹ̀tàn, òun lẹ fi ń jẹlé ayé. Kẹ́ ẹ tiẹ̀ jókòó láàrin ọjọ́ kan, kẹ́ ẹ ní ẹ jẹ́ á mú ìdàgbàsókè wá. Ní tó bá wọlé bẹ́ẹ̀, kẹ́ ẹ ti pín. Nígbà ó sọ, àkàrà ológun wá wò pé òótọ́ lọmọkùnrin ló sọ. Olójú wa tì o. Ọlọ́run wá dá sẹ́yìn létí bí mò ń bọ́ sí i ni. Wọ́n nígbà tó wà lọ ní ọwọ́ ẹni la fi ń túwà rẹ̀ ní í ṣe. Ó jẹ́ ń bèrè pé mọ́ bínú. Wọ́n bá nà án, wọ́n nà án fẹ́lẹ́fẹ́lẹ́. Mọ́ lọ. Ṣe oore kan fún mi. Pẹ̀lú owó bóyá bú tó, egbére tún fún ní ní tí ọmọ fi fò. Nílẹ̀ Yorùbá lónìí, àwọn kan ṣì ń wá bí wọ́n sì jí ẹ ní egbére. Bá a ṣe rí nù.